ṣeun ẹ̀gbọ́n mi. Ẹ káàbọ̀ sí abala fun fact gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ọmọ níbikíbi tí ẹ bá ti wò mí. Yálà lórí ìtàkùn ayélujára ni ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Èmi ọmọ yín náà ni ọ̀rẹ́ ń tí ẹ̀yin àwẹ́lẹ́wà yín fáńgẹ̀ tí ọ̀kan mọ̀. Bolanle Oni Story. Mo wá fi àsìkò kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi mọ̀ pé ẹ káàbọ̀ sí abala fun fact. Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, gbogbo ẹ̀yin ọmọ ládéládé. Àwọn ọmọ Yorùbá tí ọgbọ́n ìmọ̀ tó ń ṣàn nínú ẹ̀jẹ̀ wa bí odò. Àwa ọmọ kìkì ẹ̀yẹ kìkì àpọ́nlé tí Ẹlẹ́dùà fún wa ní ọgbọ́n ìmọ̀ òye tí kò lè tán títí láéláé. Ẹ mọ̀ pé lórí ètò yìí ni mo sọ nípa oríṣiríṣi àwọn ìlú tí ẹ ti lè rí àwọn Yorùbá. Ṣùgbọ́n lórí ètò tèmi mo fẹ́ dárúkọ oríṣiríṣi àwọn ẹ̀yà Yorùbá tí a ní káàkiri oríṣiríṣi orílẹ̀-èdè tí wọ́n kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Tí ẹ ṣe kí n kẹ́ ẹ máa wo abala fun fact. Torí pé ẹ máa kọ́ gbọ́mọ́gbọ́n, ẹ máa kọ́ ìmọ̀ mọ́ ìmọ̀. Ẹ jẹ́ kọ́kọ́ yín àná náà kọ́ fún yín. Ẹ mọ̀ pé bá a ṣe ní Ìjẹ̀ṣà, ta ní Àwórì, ta ní àwọn ẹ̀yà Ọ̀yọ́, ta ní ti Ìbàdàn. Bẹ́ẹ̀ náà la ṣe ní oríṣiríṣi ẹ̀yà Yorùbá káàkiri ilẹ̀ adúláwọ̀ títí dé àwọn ilẹ̀ mìíràn tí wọn kì í ṣe ilẹ̀ adúláwọ̀. Tí a bá lọ sí orílẹ̀-èdè Benin Republic, a máa rí àwọn ẹ̀yà Yorùbá tí orúkọ wọn jẹ́ ẹ̀yà Àjàṣẹ́ tàbí àwọn Anago ní ibẹ̀. Ẹ̀yà Yorùbá ni wọ́n. Kódà ìkànnú àwọn ààrẹ ọ̀nà kakanfò tí a ní ilẹ̀ Yorùbá, ibẹ̀ ni wọ́n ti mú wọn wá. A tún dé bá lọ sí orílẹ̀-èdè Gambia, ẹ máa rí àwọn ẹ̀yà Yorùbá kan tí wọ́n ń pè ní Aku, ibi tí orúkọ wọn ti tayọ ní nínú ìkíni Yorùbá. Akásán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ìgbà tí olóyìnbó kan bá débẹ̀ ló bá ní Aku bó ṣe tẹ̀ mọ́ wọn lórí nìyẹn. Báwọn náà ṣèṣì ń jẹ́ orúkọ yẹn nìyẹn, ẹ̀yà Aku. Bẹ́ẹ̀ ni tẹ́ bá lọ sí Sierra Leone, àwọn ẹ̀yà Aku yẹn náà ṣì wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni a ní àwọn ẹ̀yà kan tí ẹ̀yà orúkọ náà jẹ́ ẹ̀yà Ketu. A mọ̀ pé a ní àwọn Ketu ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ sì ni a ní àwọn ẹ̀yà Ketu káàkiri ilẹ̀ adúláwọ̀. Bẹ́ẹ̀ ni tí a bá lọ sí orílẹ̀-èdè Ghana, a ní àwọn ẹ̀yà kan tó wọ́n ń pè ní ewé tàbí ewé. Ìkan náà àwọn olórin gbajúgbajà kan tí ẹ sọ pé ọmọ ewé lòun, tí wọ́n sì tún ìwádìí ewé tí wọ́n tún títí dé Ilé Ifẹ̀. Tí ẹ bá rí oríṣiríṣi àwọn ọ̀ràn tí ó wà ní orí ẹ̀yà ayélujára, ẹ máa rí àwọn ọba ewé nígbà tí wọ́n wá kí Ọọ̀ni Ilé Ifẹ̀. Èyí túmọ̀ sí wípé àti orílẹ̀-èdè Nàìjíríà láti Ilé Ifẹ̀ ló ti lọ sí orílẹ̀-èdè Ghana. Bẹ́ẹ̀ ni àwọn kan wà tí wọ́n ń pè ní ìsákété, àwọn míì á ní ìṣákété. Ẹ máa rí àwọn yẹn káàkiri ní orílẹ̀-èdè Sierra Leone, Gambia, Ghana. Bẹ́ẹ̀ náà ní àwọn kan tí wọ́n ń pè ní lùkùmí, àwọn kan á pè wọ́n lùkùmí, àwọn kan á pè wọ́n lùsìmí. Àwọn yẹn pọ̀ káàkiri orílẹ̀-èdè Brazil tí ìjọ́ tó bá ń ṣe ọdún àbí ayẹyẹ Ọ̀ṣun Òṣogbo àbí ìtọ́ ṣẹ̀ṣẹ̀ ṣe parí, ẹ máa rí oríṣiríṣi àwọn ọmọ Yorùbá tí wọ́n fi ara jọ aláwọ̀ funfun, ṣùgbọ́n wọn kì í ṣe aláwọ̀ funfun. Ọmọ Yorùbá ni wọ́n tí wọ́n lọ sí orílẹ̀-èdè Brazil. Àwọn ẹni wọ́n ń pè ní lùkùmí àbí lùsìmí. Àwọn náà sì ń gbé àṣà Yorùbá gan-an lárugẹ tó jẹ́ pé ní agbègbè kan ní Brazil wọ́n ti sọ di ìpínlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni tí ẹ bá lọ sí oríṣiríṣi àwọn ìlú, àwọn kan wà tó ń pè ṣáwùrù, àwọn míì á ní ṣáwúrú, àwọn kan wà wọ́n pè wọ́n ní ìfọ̀yín, àwọn míì á ní fọ̀yín. Àwọn kan wà tó ń pè ní ìpọ̀bẹ̀, àwọn míì á ní ìpòbẹ̀. Bẹ́ẹ̀ ni a ní àríbántẹ́, a ní àtàpẹ̀mẹ̀. Àwọn yẹn wà ní orílẹ̀-èdè Togo, wọ́n sì máa ń pè wọ́n ní àná. Wọ́n pọ̀ jaburata ní orílẹ̀-èdè Togo. Ẹ wá rí i pé ẹ̀yà Yorùbá kò kéré rárá. Àwọn kan tó sọ pé ẹ̀yà Yorùbá is bigger than Africa. Ṣé rí i pé òótọ́ lọ́sàn wọn kò kúrò. Ètò náà wà ní jù báyìí lọ torí pé kí ni ṣókí ni ọbẹ̀ oge. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín fáńgẹ̀ tí ò kàn wọ́n, Bolanle Oni Story. Mo á fi àsìkò yìí kí gbogbo ìlú olùfẹ́ mi mọ̀ pé ó dàbọ̀. Ẹ bá wa ká lọ ká jọ gbádùn ètò yìí.